ó dé wàhálà ọkùnrin ṣe àpọ̀ tó bẹ́ẹ̀, kí ló le tó bẹ́ẹ̀? Àfọ̀mọ́ ni tí wọ́n pè láfọ̀mọ́ ni bí nǹkan bá rúyàn lójú láì tí ì pẹ́ rárá. Òun náà ni mo ṣètò kan tí mo ti sọ wípé àwọn iléeṣẹ́ ológun lò wá lọ́bùn, wọ́n pè wá lọ́bọ lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ oríire àti àwọn olùkọ́ wọn tí wọ́n láwọn rescue. Nínú àtẹ̀jáde tí wọ́n fi síta, wọ́n jẹ́ kó yé wa wípé àwọn àrẹ́sì àwọn agbésùnmọ̀mí 8, àwọn dẹ̀ neutralize àwọn kan láàrin wọn. Àwa kan wá ní olè ò ní jàgbà kọ́ mọ́ ṣe lójú fèrè, anybody bá fẹ́ sọ ló máa sọ. Àwọn tí wọ́n neutralize àrókù wọn, àwọn tí wọ́n arrest àárí wọn. Ṣùgbọ́n lo and behold, a máa gbọ́rọ̀ lẹ́nu kan nínú àwọn tíṣà yẹn. Ó ṣàlàyé bí ṣu ṣe kú bọ́bẹ̀ ṣe bẹ́. Àlàyé tí iléeṣẹ́ ológun ò lè sọ fún wa. Káàkiri iléeṣẹ́ ológun pẹ́ kú iṣẹ́ takuntakun, ṣùgbọ́n wọ́n fẹ́ boríyìn nǹkan tí wọn ò ṣe. Yes, kí lóríyìn tí wọn ò ṣe tí wọ́n fẹ́ gbà ní pé àwọn dáná ìbọn yá wọn táwọn lọ gba àwọn èèyàn yìí lọ́wọ́ wọn. Meanwhile, tẹ́ ẹ bá gbàgbé nínú ọ̀rọ̀ tí mo sọ sẹ́yìn, bí àwọn èèyàn sọ wípé kò sí kankan nínú àwọn ajínigbé yìí lọ́dọ̀ àwọn ńgbà tí iléeṣẹ́ ológun dé. Torí pé ọ̀tọ̀ làkáǹtì ní táwọn iléeṣẹ́ ológun sọ fún wa. Àkáǹtì tí wọ́n sọ fún wa tí wọ́n fẹ́ ká gbàgbọ́ ó ní wípé àwọn jàgbá àwọn èèyàn yìí ni lọ́wọ́ àwọn ajínigbé. Now, àwọn iléeṣẹ́ ológun gan ò débi tí àwọn ajínigbé wà. Àwọn ajínigbé ló kàn tọ́ka ojú ọ̀nà táwọn èèyàn yẹn máa gbà tí wọ́n ti ráwọn sọ́jà. So, ká kàn nílò àfọ̀mọ́ kékeré. Èmi personally wọ́n sọ pé iléeṣẹ́ ológun ń parọ́. Ṣùgbọ́n kí wọ́n jẹ́ ká rí footage àwọn tí wọ́n pa. Wọ́n láwọn ti gé gbogbo igbó yẹn dé. Gbogbo ọ̀nà tó lè jẹ́ exit route ńlá wọ́n ti dí. Ṣùgbọ́n tó bá rí igbó yẹn bó ṣe pọ̀ tó, yóò mọ̀ pé kò ṣeé gé dé. Tẹ́ bá dúró sójú títì, sáwọn yẹn wá gọ̀ wọ́n wá gba títì kọjá. Nínú igbó náà máa gbàbọ́ sínú igbó náà. Gbogbo èèyàn kọ́ ni ó gọ̀. Ẹ ń bá mọ̀ sín jẹ yóò mọ̀ kó ojú ẹ̀ yọ. Àwọn tí wọ́n ń jìyàn gbé sínú igbó, wọ́n ti mọ kọ̀rọ̀kọ́ ń du inú igbó yẹn ibi tó já, ibi tán lè gbà já, tí èkúrú bá fẹ́ tẹ̀yìn ní fàǹfà. So, now, a gbọ́rọ̀ lẹ́nu kan nínú wọn. Yọ́dẹ̀ tó wù mí ká tó gbọ́rọ̀ lẹ́nu student kan láàrin wọn náà. Ó wà very very absurd, so to say. A dẹ̀ máa gbọ́rọ̀ lẹ́nu kan nínú àwọn teacher yẹn tí wọ́n release. Wọ́n ní wọ́n release àwọn ni, wọ́n rescue àwọn. Ẹ má bínú o, mo mọ̀ pé time ti lọ. Bọ̀ṣẹ́ ìgbàgbé, my own is to drop ẹ̀ síbí yìí. Àwọn èèyàn kọ̀ọ̀kan tó bá ń dé wọ́n mọ̀ rí later, wọ́n mọ̀ bá ń bẹ̀. So that is just it. Wọ́n mọ̀ débẹ̀ wọ́n mọ̀ bá ń bẹ̀. Information ni mi ní láti mú wá. Information tí mo dẹ̀ mú wá yẹn kò mátà iye èèyàn tó wò tàbí èèyàn tó gbọ́. My own is to mú wá. Ìwọ̀nba àwọn èèyàn tó bá láǹfààní àti gbọ́, wọ́n mọ̀ wípé okay, ẹni tí jẹ́ ká mọ̀ bí nǹkan ṣe ń lọ. Because ọkàn mi ò sáà gbà wípé sorry, wípé wọ́n fìjà gbà wọ́n ni. Now, àtẹ̀jáde kan náà tó jáde, arákùnrin kan release fídíò kan tó ń pé ká máa share ẹ̀
pé àwọn èèyàn kan ń sò pàǹpá lórí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho wọ́n fẹ́ fi nǹkan sí ó kàn sọ pé kán mọ sí àyè kán mọ sí àyè kán mọ sí àyè oríṣiríṣi àwọn èèyàn dẹ̀ ń sọ ẹ̀ǹdẹ̀ ẹ̀ sí mi ń gbé kásẹ̀ǹdẹ̀ ẹ̀ sí Ìgbòho gbogbo nǹkan kọ́ lẹ́ máa sọ pé kásẹ̀ǹdẹ̀ sí Ìgbòho ẹ jọ̀ọ́ gbogbo nǹkan kọ́ lẹ́ máa sọ pé kásẹ̀ǹdẹ̀ sí Ìgbòho ẹni tó ń sọ̀rọ̀ ò clarify nǹkan tó ń sọ ó kàn sáà ń rojọ́ ni ó kàn sáà ń pariwo tí ò nídìí ẹ̀ṣí àyè sí Ìgbòho ẹ̀ṣí àyè sí Ìgbòho igbádogójì èrò wájà ẹgbọ́n nǹkan tẹ́ni yẹn sọ náà. kí ni yẹn túmọ̀ sí. mo fi ọlọ́ọ̀bẹ yẹn ètè máa bá ń ṣe rẹ̀ ẹ máa bá ń ṣe rẹ̀ sí. ó dẹ̀ ń ṣépè fún rẹ̀. Ondo state ẹ ètè bá mi ṣe rẹ̀ síbẹ̀ Ọ̀yọ́ state ẹ bá mi ṣe rẹ̀ síbi bẹ̀ ẹ dákun torí Ọlọ́run Kwara state ẹ máa bá mi ṣe rẹ̀ síbi bẹ̀ information kan tẹ̀ wá lọ́wọ́ láàárọ̀ yìí ní yàjó mo fi ọlọ́ọ̀bẹ ọbẹ̀ yín ẹ dákun gbogbo ẹ̀yìn oníjà wá gbogbo bitílẹ̀ Yorùbá wà ẹ̀dìdì mo ṣe rẹ̀ síbi bẹ̀ mo fọlọ́ ọba bẹ̀yìn ní kíákíá lórí Sunday Igboho wọn ti ń ṣe mítìn nìkan tó ní agbára. mítìn kí náà ń ṣe. àwọn bandit yẹn ti ń ṣe mítìn nìkan. àwọn bandit. àwọn bandit wo àwọn bandit wo wọ́n fẹ́ attack àwọn ilẹ̀ Yorùbá kan ilẹ̀ Yorùbá wo náà fẹ́ attack náà ti máa attack tẹ́lẹ̀ mítìn wo náà ń ṣe bó náà ti ń ṣèpàdé. so gbogbo ilé náà dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn ti ṣe àìlọ rẹpẹtẹ information tí ò lórí tí ò nídìí wọ́n ṣe meeting lórí Sunday Igboho bó lẹ́yìn ṣe àmọ̀gbọ́n ṣe meeting lórí Sunday Igboho lórí Sunday Igboho fún kẹ́ni. àwọn ọ̀bàyéjẹ́ kan sì wà nínú àwọn Yorùbá wa láti dájúdọ́ fẹ́jọ́ ṣiṣẹ́ pọ̀ láti ṣàbùrú fọmọdé yẹn máa àti ilẹ̀ Yorùbá. aburú kí náà fẹ́ ṣe. mo fi ọlọ́ọ̀bá bẹ̀ yẹn dákun kíákíá dákun ètè máa bá ṣí rẹ̀ mo fi ọlọ́ọ̀bá búra tó bá jẹ́ pé rọ́bà lélẹ́yìí tí mo parọ́ tí mo kàn fi ṣe léyìí pé bóyá kọ́ńtẹ́ǹtì ló ń ṣe ni èmi nu ọlọ́ọ̀bá tó dá mi nu ẹ dákun ẹ máa ṣí rẹ̀ mo fi ọlọ́ọ̀bá búra I get information yẹn right ni ọlọ́ọ̀bá mi gbọ́ ẹ bá ń sọ fún olóyè Sunday Igboho kán lọ túnra mú ẹ bá ń sọ fún wọn kán lọ túnra mú ẹ dákun torí Ọlọ́run kán lọ gbáradì dáadáa kán tó lọ gbáradì dáadáa gbogbo ìwọ tó lágbára ńlẹ̀ Yorùbá ẹ̀yin jagunjagun ńlẹ̀ Yorùbá ẹ̀yin akọni ńlẹ̀ Yorùbá ẹ dákun mo fọlọ́ọ̀ bẹ̀ yín ẹ má jẹ́ nǹkan kó ṣe Sunday fún wa mo fọlọ́ọ̀bá bẹ̀ yín ẹ dákun torí Ọlọ́run ẹ tètè lọ ẹ má bá mi ṣí ẹ̀rẹ̀ kọ̀ọ̀kan lóye la wọ́n fẹ́ ṣe aburú fún o. aburú kí náà fẹ́ ṣe fún un ìyẹn kọ́ ló gbé mi wájàre pápá àpẹjẹ kí n sáré sọ nǹkan tí mo fẹ́ sọ kí n dẹ̀ kúrò níbí báyìí pápápá now ẹ kọ́kọ́ máa gbọ́ voice ìkànnì àwọn tí wọ́n release yẹn secondly ọ̀gbẹ́ni tí wọ́n pa yẹn ìyàwó ẹ̀ ló ń sọ̀rọ̀ yìí òun náà ní information fún government ilé ìwà vital. ọkọ mi ọlálẹyìn jọ mi báyìí. ìyàwó ọlẹ́lẹ́yẹ. mo gbọ́ pé ọkọ mi ọlálẹyìn jọ mi láyìn ká kò sí lára àwọn tí wọ́n dá sílẹ̀ wọ́n jì sẹ́yìn nínú oṣù tàwa yìí so ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi nítorí pé kò sí ọkọ mi nínú wọn. Ẹ̀bẹ̀ tí mo wá ń bẹ ìjọba ni pé kí wọ́n jọ kí wọ́n dákun kán rìlíìsì ọkọ mi fún mi. Ó ní ọmọ mẹ́ta tó fi sílẹ̀ sáyé lọ. now òkú ọkọ wúmà yìí tó ń béèrè ǹjẹ́ àwọn sọ́jà gbé bọ̀ ǹjẹ́ wọ́n rí tán bá rí ṣé yóò ṣe é gbé ǹjẹ́ àwọn sọ́jà gan débẹ̀ sán padà débẹ̀. Ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀ wọ́n ni wípé kán ràn wá lọ́wọ́ lórí àwọn ọmọ yìí lórí education wọn. Èmi tí mo jẹ́ ìyàwó rẹ̀ àwọn náà ni ẹni tó ń tọ́jú gbogbo náà lé. So mo rọ ìjọba kí ṣàánú wa lórí nǹkan tí wọ́n bá lè ṣe fún wa kán fi ràn wá lọ́wọ́. À ń kà lórí amóhùnmáwòrán àti lórí íńtánẹ́ẹ̀tì pé gbogbo àwọn tí ó lùzì èèyàn pé wọ́n ní kán fún wọn 50 million naira ṣé ẹ ti gbọ́ pa yẹn. Rárá o mi ò gbọ́ nǹkan kan lórí ẹ̀. nǹkan tá a kà ní àti ẹni ká sọ fún yín. Rárá wọ́n gba owó yẹn àgbọ̀ nǹkan kan lórí rẹ̀. ok àwa ní ìgbàgbọ́ pé tó bá jẹ́ lóòótọ́ ni wọ́n á pè wọ́n á sọ fún mi ṣó yẹ yín mà
àmọ́ kò sí kò ẹ̀mí ò tówó ẹ̀mí ò tàbí báwo àbò owó ò tẹ́ mi. owó ò tó ẹ̀mí ẹ má bínú owó ò tẹ́ mi owó ò tẹ́ mi owó ò tẹ́ mi o owó ò tẹ́ mi. Ìyàwó John Ọlálẹ́yẹ nìyẹn lẹ́gbọ̀n lẹ́nu ẹ̀ yẹn. Okay, family Mr. Sakios ká tó gbọ́rọ̀ lẹ́nu wọn ẹ gbọ́ bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀. Ìkànnì àwọn ọmọ yẹn náà sọ̀rọ̀. Now ẹni tó fi kinní síta orúkọ wọn máa ń jẹ́ Dọ̀tun Ọdẹ́rìndé. Mr. Dọ̀tun Ọdẹ́rìndé yìí ó dàbí ẹni pé àwọn súnmọ́ àwọn èèyàn yìí níwọ̀nba. Tíṣà làwọn náà, tíṣà níyàwó wọn náà. Àwọn tíṣà tán jí gbé yìí wọn lára bóyá ìyàwó wọn ti jọ ṣiṣẹ́ papọ̀ nílé ìwé rí. Ọ̀rọ̀ tí màá yẹn kọ́kọ́ sọ lélẹ̀. I think this is the right time to write this. Although we lost 2 teachers, Mr. Michael Oyedokun and Mr. Joel Adesina. That is, olùkọ́ tán kọ́kọ́ gbẹ̀mí ẹ̀ níjọ́ tán wá kọ́ àwọn ọmọ yẹn àti olùkọ́ tí wọ́n dú lọ́rùn. Àwọn méjèèjì yẹn ni wọ́n kọ́kọ́ ń fọkàn sí kán tó mọ̀ pé John Ọlálẹ́yẹ náà kò ní bá wọn tó kù dé. Méjì táwọn mọ̀ nípa ẹ̀ nìyẹn. Oyedokun and Mr. Joel Adesina. How it would have been if both of them are alive today with other teachers. We will continue to remember him and may God continue to be with the family. I remember the day Mr. Michael Oyedokun tí wọ́n pa around 2 a.m. in the middle of the night. Someone sent the video of how àwọn ajínigbé àwọn afẹ̀míṣòfò tí wọ́n pa sí àwọn. Immediately I saw the video, I was hardly breathe. I began to sweat. I was wondering, could this be reality? I was shocked and devastated. Since that day, I have decided to try my own effort in a little way. I was contemplating that my voice may not go far and my post may not reach anywhere. But this didn't stop me. I decided to move on and make sure I posted about these people every day. I was doing it because of nothing, but because of the way I was feeling deeply inside my heart. One of the reasons why I was talking and posting about those people is because I have a neighbor among them. That is Mr. John Ọlálẹ́yẹ. John Ọlálẹ́yẹ tán gbẹ̀mí ẹ̀ yìí wọ́n ní neighbor àwọn ni. Later, I was told after a week that one of my brothers from the same family house has 2 children among abducted children. Tope Alamu, the principal's son, was my pupil when I was the headmaster at Zion Christian Academy, Ogbomoso. Vice Principal Mr. Jonathan Ojo's wife and my wife once taught together in a private school here in Ogbomoso. One of the vice principal's sons is in the same class with my daughter. Just last week Saturday, I later discovered that Mr. Sakios Olatunde is my in-law. His elder brother married one of my sisters. Can you see that there is no way this matter does not concern me? Whether I have some connections with the victims or not, they are human beings like us. I thank God that all our efforts and prayers are not in vain. Today we are rejoicing because God did a marvelous thing. Thank God the storm is over. Days of insult and derogatory names are over. I received so many messages. Some are good remarks and some are threats from so many unknown people. I have received a message from someone. The message said, and I quote, "Your head will be gay in next 24 hours for reporting everything about the kidnapped people. I don't know the person. He locked his profile without any profile picture. Apart from knowing some of the victims, àwọn ajínigbé should not be allowed to take over our land. Anyway, they invaded. They will make sure they took over everything. And with that, there will be no peace in that place anymore. We need to raise our voice together. We need to contribute in our own little way to help overcoming this common challenge. Now, I am glad I'm here to share this testimony. Just because our people are back, we thank God for this great mercy. We thank everyone once again for your support in any way. Thank God. Thank you all. God bless. Now, ọ̀rọ̀ tí máa yẹn sọ tó jẹ́ kí n mọ̀ wípé ó mọ̀ wọ́n ó súnmọ́ díẹ̀ lára wọn nìyẹn. Now, ẹ wá gbọ́ nǹkan tí Mr. Sakios
màá play ọ̀rọ̀ Mr. Sakios gangan bó ẹ gbọ́ nǹkan tí Mr. Sakios ṣàlàyé. Mr. Dọ̀tun Ọdẹ́rìndé ló sọ ó ní this is too sad to hear. àwọn security agent ò ní fẹ́ kí irú information báyìí ó jáde. These are what Mr. Sakios Olatunde said about the kidnapping that happened to them on May 15, 2026. He talked about what really caused pípa tí wọ́n pa both Mr. Michael Oyedokun and Dikin John Olaleye. Àwọn ajínigbé said Mr. Michael Oyedokun. Now ìdí tán fi láwọn pa Mr. Michael Oyedokun ìyẹn vice principal yẹn ò ní pé wọ́n ló disobey àwọn. One, nígbà tí wọ́n kọ́kọ́ lọ jí wọn gbé tán kọ́ lọ kó wọn, wọ́n ní wọ́n sọ fún gbogbo àwọn pé fóònù ọwọ́ àwọn káwọn dájọ́. So Mr. Michael ò release fóònù tiẹ̀. Ṣé mọ̀ pé ọ̀kadà náà padà fi gbé wọn. Ìkànnì àwọn ajínigbé tán jọ wà lórí ọ̀kadà ló discover pé fóònù wà lápò wọn. Ìyẹn ló tú wọn fó náà fi wò ó pé báwọn ò bá pa kò ní jẹ́ ẹ̀kọ́ fẹ́lòmíì. Okay. Ajínigbé said Mr. Michael Oyedokun disobeyed them. They said Oku because he disobeyed their order. That day, when we reached the forest, they told us to drop all our phones. We did so, but we didn't know that Mr. Michael Oyedokun didn't drop his own. Ìkànnì àwọn ajínigbé who was sitting with him on the motorcycle discovered a phone in his pocket and he began to question him. The teacher said he didn't hear when they said that. Ìyẹn ni pé òun ọ̀gbọ́ngbà tí wọ́n sọ pé káwọn máa dá fóònù ọwọ́ àwọn kalẹ̀. Immediately, àwọn ajínigbé àwọn onísùmọ̀mí slapped him. Wọ́n fọ́ etí ẹ̀. And when their commander heard, he took it up and he was furious. Inú bí they have two commanders, a general commander and a camp commander. General commander said, and I quote, tí mi ò bá pa ẹnì kankan, tí n bá pa ẹnì kankan, mo gbọ́dọ̀ pa ọkùnrin yìí torí pé kò tẹ̀lé àṣẹ mi àtòfin mi. The following day, Mr. Michael Oyedokun wọ́n dú lọ́rùn. He was shouting as they were dragging him away. Wọ́n pa kìí ṣe pé pa wọ́n lójú àwọn ọmọ yẹn, wọ́n pa wọ́n lójú àwọn olùkọ́ wọn tó kù. Wọ́n á kàn wọ́ kúrò, wọ́n á wọ́ lọ síbi kan tòsí, ariwo lásán náà kàn máa gbọ́. He was shouting as they were dragging him away. He was begging and his noise was so loud, but later, no more noise. Ń wọ́n jẹ́ pé àwọn ọkùnrin tó kúkú wà ń bẹ̀, wọ́n dè wọ́n lọ́wọ́, wọ́n dè wọ́n lẹ́sẹ̀, wọ́n dẹ̀ faṣọ dè wọ́n lójú, wọ́n mọ nǹkan kan tó ń lọ tí wọ́n. Ìyà kékeré kọ́ ló jẹ wọ́n bẹ̀ yẹn o, Ọlọ́run ló mọ̀. No more voice. One ajínigbé in his age of 17 or 18 came later. Ọmọ kékeré làwọn lọ̀pọ̀ nù wọn. Came later, he was dancing and singing to celebrate ikú of the teacher. Mr. John Olaleye, wọ́n pa òun ní June 7. They pa because they said they have warned that military men should not move closer. Wọ́n torí pa àwọn ológun wọ́n ti ń súnmọ́dọ̀ wọn ló jẹ́ kán dẹ̀mí ọmọ ọlọ́mọ légbodò. They didn't pa in our presence. They came to take them away and go to another place to carry out the evil act. We were only hearing their noises. They have a tent where they kept us. We were chained and they handcuffed our hands for the whole 56 days. They blindfolded our eyes, and anytime we wanted to pee or defecate, we would beg them. Wọ́n bá fẹ́ gbọ̀nsẹ̀ àbọ̀n bá fẹ́ tọ̀ wọ́n ẹ̀sẹ̀ mọ́ bẹ̀ wọ́n ní kán jọ kán já wọn lọ gbọ̀nsẹ̀. They changed locations. We didn't stay in one place, though throughout the 56 days. Sometimes they will eat us with a gun. We used to suffer for any crime those little children committed. Bọ́n ọmọ yẹn bá ti sunkún àbọ̀n bá ti ṣe nǹkan àwọn ọkùnrin yẹn náà máa fìyà rẹ̀ jẹ. When it is time for them to pray, they didn't joke with it. They prayed a lot and recited Quran. They would never miss their prayers. And when it is time to recite Quran, they would never miss it. The ajínigbé said they didn't want money, but they wanted their people who were arrested to be freed. That was their demand. We men suffered a lot. They should not see us praying. Wọ́n gbọ́dọ̀ rí wọn kán gbàdúrà tàbí kéèyàn máa gbàdúrà lórúkọ Jésù ó ti dáràn nu. They should not see us praying. Anytime they notice we were praying, they will beat hell out of us. They said they didn't want us to pray or call Jesus. When he was asked how they were saved, he said
that the ajínigbé willingly released them. Ibi tí mo ń lọ gangan nìyẹn. Iléeṣẹ́ ológun mú alọ́bọ̀. Wọ́n ṣiṣẹ́ o. No doubt.